Ìṣàgá Olómù mo kí gbogbo ọmọ Rẹ́mọ pátápátá tẹ́ ẹ bá ń gbóhùn mi ọmọ aláṣẹ ló ń kí yín ní tilé tóko. ṣé ń bẹ́yìn lọ́mọ Ṣàgámù ọmọ ìmọ̀lẹ̀ ìmọ̀lẹ̀ tí kì í jọ̀gẹ̀dẹ̀ àgbààgbà. ṣé ń bẹ́yìn lọ́mọ ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́ ọmọ egungun ọmọ agẹmọ. ṣé ń bẹ́yìn lọ́mọ Ẹgbàágbèje òrìṣà ọmọ Ọbalùfọ̀n ọmọ ìmọ̀lẹ̀ tó torí ọmọ rẹ̀ sódò. ọgbọ́n rí àgún ẹ̀jẹ̀ ẹ̀gbọ́n rí àgún ẹ̀fà. egungun arímọ̀yọ̀ èbìrì òlónílé Rẹ́mọ. ibi ó bá dẹbọnù sí àgùntàn ló gbà. bó rágùntàn bó rẹ́ yẹlé jẹ́ mọ́ ọ lọ. aṣọ́rò àṣẹ̀ṣà agbègbè àjèrè Rẹ́mọ. ọmọ ìyá lọ́jà ọlọ́jà ń tàbàrí ọlọ́jà ń tèkúrú. ọmọ ìmọ̀lẹ̀ tí kì í jọ̀gẹ̀dẹ̀ àgbààgbà. ọmọ Òrìṣàgámù ẹwà àfínjú obìnrin tí ń fọkọ rẹ̀ jápẹ̀nà. tẹ̀bí wọ́ lọ́mọ onígbó mọ́ ìyàsósì. ọmọ onígbó kan àjòjì ẹ̀ gbọ́dọ̀ wọ̀. àjòjì tó bá wọ gbóhùn dẹnu erúbọ. ọmọ akágbámúṣeré ọmọ akẹ́sẹ̀múyẹ̀wò. ọmọ àṣàgbọ́ alágọ̀dàgọ̀rọ̀ sọ. ẹ̀mbẹ́yìn lọ́mọ alágẹmọ mẹ́rìnlélógún. ọmọ òṣòro Ṣàgẹmọ. ọmọ asáwọn ní kóríkì ẹsẹ̀. ilẹ̀ òkìjí ọmọ amúlẹ̀ bí ìbọn. ilé ọmọ ẹranko yọ̀múyọ̀mú. ọmọ wámọ́jò òjìlẹ̀gbẹ́. ọmọ badélé tejiteji. ọmọ Balùfọ̀n. ọmọ ọ̀sán ìlú. ọmọ òkìkí mọ́lẹ̀. ọmọ Ìṣàgá Olómù. ìlú ẹbọra. ilé ọmọ aṣẹ́wélérí. ọmọ apòkú bìrìbìrì. òkú yìí ò lásọ ìsọtí àbò. mo kí gbogbo ọmọ Rẹ́mọ pátápátá. mo kí gbogbo ọmọ Ṣàgámù délédélé. ọmọ aláṣẹ ló ń kì í ó ní ẹkú ọjọ́ méjì jọ́ mẹ́ta. àlàbá yín tí ò ní bèjì rí. ó ní àìrè bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.